Ẹlòmíì bẹ́nu ọkùnrin kò bá ti dáa fún un ti pẹ́ ní tí ń fa ìfàsẹ́yìn fún ni wípé ń máa ń lu ìyàwó rẹ̀ ní tí òjò dáa fún ọbọ̀rọ̀ nu àbí kọ́ lọ lè rawọ́ rẹ̀ bọlẹ̀ tí wọn náà bá fẹ́ soríire nínú ayé rẹ̀. Ọkùnrin mi bẹ ó yẹ kó ti soríire ó ti tàásìkí rẹ̀ fún ìyàwó rẹ̀ ìyàwó ni wá ń soríire ọkọ ò soríire kí ló fà ní wípé ń lu obìnrin ń gbomi lójú rẹ̀ ìyàwó rẹ̀ wá ń ṣépè fún. Ó di tọjọ́ ọ̀la rẹ̀ ẹ máa ṣí àrẹ̀. Ọlọ́ni wa sọ àbírù ọlọ́ni ẹja ṣe sùúrù láàrin ara wa o. Wọ́n sọ bìrù. Ẹja ṣe sùúrù láàrin lọ́kọ láya wà rọ́bì tú. Wà rọ́bì tú. Ẹ wá já gbé sùúrù mi. Wà rọ́bì tú. Ẹja gbé sùúrù mi. Wà rọ́bì tú. Wọ́n tọkùn lọ. Wà rọ́bì tú. Wà rọ́bì tú. Ẹja láfaradà wà rọ́bì tú ẹja láfaradà láàrin ara wa. Wà rọ́bì tú. Ọlọ́wà ní wattaqullaha la'allakum tuflihun. Ọlọ́run wá ní lẹ́yìn tá a bá ṣe yíhun tán Ọlọ́run wá ní ẹ wá bẹ̀rù èmi Ọlọ́run láàrin ara yín.